mo kọ́ ṣe sórí mi òun wo. tiwa wọ́n mà sí báyìí fún mi. pàdé bàbá alábòbò lẹ́kùlẹ́kù bàbá mi lábẹ́ ìyá rẹ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní àfájà bọ́ ní pẹ́pẹ́ pàmì kàmáláyà. gbogbo oúnjẹ tí àwọn èèyàn ń jẹun àfojú rí. ẹ wo ajá ni mo máa ń gbé. ajá. ẹ ò fi jẹ́rìí lọ́wọ́ ìmọ̀ wa yìí a máa tanná sórí orí pósí a máa lọ báyìí a máa jó blé. wọ́n ní kí n lọ mú ìyàwó wá kí n bímọ sínú òṣì àti ìṣẹ́ kí wá máa yí ká máa kọ́ ọmọ olùwọ́ nínú iṣẹ́ àgbèjì. ṣó o sọ ṣé tó ṣe kọjá ẹ kọ́ ọṣẹ́ tó ṣe o lè wo. ó yẹ kó jẹ́ ọ̀dẹ̀ òpònú aláìní ìrònú ni ó yẹ kó wá lè bá bíbí ètò mi òkòwò sílẹ̀ kẹ́mi lè yẹ kí n fọwọ́ sílẹ̀ ní àbí wọ̀. wọ́n ló jẹ́ kí n wà lóko kí a máa jẹ mí báyìí o ṣeun ò ní rá aláàánú ò ní tọ́ sí ẹ ṣeun. gbèsè lọ gbèsè ó kọjú lọ ẹ̀wọ̀n ń tẹ̀mí báyìí ni mo rọrùn.